Deuteronomy orí kẹta láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. Nígbà náà ni àwa padà, a sì lọ sókè ní ọ̀nà Báṣánì. Ogun ọba Báṣánì sì jáde sí wa, òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ fún ìjà ní Edrei. Olúwa sì wí fún mi pé, má ṣe bẹ̀rù rẹ̀, nítorí pé èmi ti fi òun àti gbogbo àwọn ènìyàn rẹ̀ àti ilẹ̀ rẹ̀ lé ọ lọ́wọ́. Ìwọ ó sì ṣe sí bí ìwọ ti ṣe sí Sihoni ọba ọmọ Amórì tí ń gbé Heṣboni. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run wá fi ogun ọba Báṣánì àti gbogbo àwọn ènìyàn rẹ̀ lé wa lọ́wọ́ pẹ̀lú. Àwa sì kọlù ú títí kò sì kù ẹnìkan sílẹ̀ fún un. Àwa sì kó gbogbo ìlú rẹ̀ ní ìgbà náà. Kò sí ìlú kan tí àwa kò gbà lọ́wọ́ wọn. 60 ìlú gbogbo ẹkùn Agobu, ilẹ̀ ọba Ogu ní Báṣánì. Gbogbo ìlú wọ̀nyí ni a mọ odi gíga sí pẹ̀lú ibodè àti ìdàbù ẹkùn, láìka ọ̀pọ̀lọpọ̀ ìlú aláìlódì. Àwa sì run wọ́n pátápátá bí àwa ti ṣe sí Sihoni ọba Heṣboni, ní rírun àwọn ọkùnrin, obìnrin àti àwọn ọmọ wẹ́wẹ́ pátápátá ní ìlú náà gbogbo. Ṣùgbọ́n gbogbo ohun ọ̀sìn àti ìkógun ìlú wọ̀nyí ni àwa kò ní ìkógun fún ara wa. Nígbà náà ni àwa gbà lé ọwọ́ àwọn ọba ọmọ Amórì méjèèjì, ilẹ̀ tí ń bẹ ní ìhà ẹ̀bá Jọ́dánì láti àfonífojì Anoni lọ sí dé òkè Heṣmoni. Àwọn ará Sidoni a máa pe Hamoni ní Sirioni, àti àwọn ọmọ Amórì a sì máa pè ní Seniri. Gbogbo ìlú pẹ̀tẹ́lẹ̀ náà àti gbogbo Gileadi àti gbogbo Báṣánì dé Saleka àti Edrei, àwọn ìlú ilẹ̀ ọba Ogu ní Báṣánì. Ogu ọba Báṣánì nìkan ṣoṣo ni ó sá kù nínú àwọn òmíràn ìyókù. Kíyèsí, àkéte rẹ̀ jẹ́ àkéte irin. Ó hà wà ní Rábà tí àwọn ọmọ Amoni. Ìgbọ̀nwọ́ 9 ní gígùn rẹ̀, ìgbọ̀nwọ́ 4 sí ìbú rẹ̀ ní ìgbọ̀nwọ́ ọkùnrin. Àti ilẹ̀ náà yìí tí àwa gbà ní ìgbà náà, láti Aroeri tí ń bẹ lẹ́bàá àfonífojì Amnoni àti ààbọ̀ òkè Gileadi àti ìlú inú rẹ̀ ni mo fi fún àwọn ọmọ Rúbẹ́nì àti fún àwọn ọmọ Gádì, àti ìyókù Gileadi àti gbogbo Báṣánì ilẹ̀ ọba Ogu ni mo fi fún ààbọ̀ ẹ̀yà Manase. Gbogbo ẹkùn Agobu pẹ̀lú gbogbo Báṣánì tí a máa ń pè ní ilẹ̀ àwọn òmíràn. Jairi ọmọ Manase mú gbogbo ilẹ̀ Agobu dé òpinlẹ̀ Geṣuri àti Makati, ó sì sọ wọ́n, àní Bashan ní orúkọ ara rẹ̀, ní Afotu Jairi títí di òní. Mo sì fi Gileadi fún Makiri, àti àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì ni mo fi fún láti Gileadi, àní dé àfonífojì Anoni, agbede méjì àfonífojì àti òpinlẹ̀ rẹ̀, àní dé odò Jábókù tí í ṣe ìpínlẹ̀ àwọn ọmọ Amoni. Pẹ̀tẹ́lẹ̀ ni pẹ̀lú, àti Jọ́dánì àti òpinlẹ̀ rẹ̀, láti Kínérétì lọ títí dé òkun pẹ̀tẹ́lẹ̀, àní òkun iyọ̀ nísàlẹ̀ àwọn orísun Pisga ní ìhà ìlà oòrùn. Mo sì wí fún un ní àṣẹ nígbà náà wípé, Olúwa Ọlọ́run yín ti fi ilẹ̀ yìí fún yín láti ní. Ẹ̀yin ò sì kọjá sí ìhà kejì ní ìhámọ́ra ogun níwájú àwọn arákùnrin yín, àwọn ọmọ Ísírẹ́lì gbogbo, àwọn akọni ọkùnrin. Kìkì àwọn aya yín àti àwọn ọmọ wẹ́wẹ́ yín àti ohun ọ̀sìn yín, èmi mọ̀ pé ẹ̀yin ń lé ohun ọ̀sìn púpọ̀, ni yóò dúró ní ìlú yín tí mo ti fi fún yín, títí Olúwa ó fi ìsinmi fún àwọn arákùnrin yín, gẹ́gẹ́ bí ó ti fi fún ẹ̀yin, àti títí àwọn pẹ̀lú yóò fi ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run yín ti fi fún wọn lókè Jọ́dánì. Nígbà náà ni ẹ̀yin ó padà olúkúlùkù sí ilẹ̀ ìní rẹ̀ tí mo ti fi fún yín. Èmi sì fi àṣẹ fún Joshua ní ìgbà náà wípé, ojú rẹ ti rí gbogbo èyí tí Olúwa Ọlọ́run yín ti ṣe sí àwọn ọba méjèèjì wọ̀nyí, bẹ́ẹ̀ ni Olúwa yóò ṣe sí gbogbo ilẹ̀ ọba níbi tí ìwọ ó kọjá. Ẹ̀yin kò gbọdọ̀ bẹ̀rù wọn, nítorí pé Olúwa Ọlọ́run yín òun ni yóò jà fún yín. Èmi sì bẹ̀ Olúwa ní ìgbà náà wípé, Olúwa Ọlọ́run, ìwọ ti bẹ̀rẹ̀ fi títóbi rẹ hàn fún ìránṣẹ́ rẹ
àti ọwọ́ agbára rẹ, nítorí pé Ọlọ́run wo ní ọ̀run àti ilé ayé tí ó lè ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ àti gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ. Èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi kí ó kọjá sí ìhà kejì, kí èmi sì rí ilẹ̀ rere náà tí ń bẹ lókè Jọ́dánì, òkè dáradára nì àti Lébánónì. Ṣùgbọ́n Olúwa bínú sí mi nítorí yín, kò sì gbọ́ ti èmi. Olúwa sì wí fún mi pé, ó tó gẹ́, má tún bá mi sọ ọ̀rọ̀ yìí mọ́. Gun orí òkè Pisga lọ, kí o sì gbé ojú rẹ sókè sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù àti sí ìhà ìlà oòrùn, kí o sì fi ojú rẹ wò ó, nítorí pé ìwọ kì yóò gòkè Jọ́dánì yìí. Ṣùgbọ́n fi àṣẹ fún Joshua, kí o sì gbà á níyànjú, kí o sì mú lé ọkàn le, nítorí pé òun ni yóò gòkè lọ níwájú àwọn ènìyàn yìí, òun ó sì mú wọn ní ilẹ̀ náà tí ìwọ ó rí. Àwa sì jókòó lé àfonífojì tí ó kọjú sí Bẹ́tì-Péórì.